Ọ̀pọ̀ yín ẹlẹ́ kan sí. Ogunyemi Ayọ̀dẹ̀ SAA Omoa. Láti ìlú Èbúrẹ́kọ̀. Àwọn ọmọ ìsàlẹ̀ pẹlẹgbẹ. Nígbà tẹ ẹ dé bí, ìjẹ́ tí ẹ mọ̀ pé nǹkan báyìí wà ń bí. Bẹ́ẹ̀ ni máa mọ̀ pé wà ń bí torí àtúbálá ti lọ sùn. Ok. Púpọ̀ tá a lè wá sùn wa rí ọkọ̀ títì láti wá bí torí ìwé lọ́wọ́ nǹkan. A lè fi politics card. Àmọ́ a ti ṣe tán sùn lórí tọ́jú mẹ́rin sí márùn-ún. A ti wá lọ sẹ́kọ̀ọ́ wa fi owó lọ. Mo wẹ́ ìtàn ẹ̀rọ la wá ṣe láti wá ní kẹta kọ́ yà fún iná. Ok. Ká lè wẹ ọ́fìn and bọ́ sí ilẹ̀ kọjá mi. A lè fresh ni ó. Ká tó wọ ìlú Àkùrẹ́. Yeah, and it's been a wonderful experience. Okay, tẹ bá ti kúrò ń bí yìí nsìn Àkùrẹ́ lẹ̀ lọ. Àkùrẹ́ ya. Ayọ̀ lẹ máa fi dé Àkùrẹ́. Ṣé nígbà tẹ bọ́ sínú omi ẹ ti wẹ̀ ń bẹ̀. A ti wẹ̀. A ti tún mu omi náà. Báwo lo omi yẹn ṣe rí lẹ́nu? No. This is Ṣalẹ̀sọ Èbó. Ẹ lè sọ. It is beautiful. Tranquility. Peace. Never peace. In the nature of peace. In one word. Kí ló nípa ti yí? Orúkọ tèmi ni agbẹjọ́rò ọ̀jọ̀gbọ́n Adébọlá Ọdúnyẹmí. Agbẹjọ́rò ọ̀jọ̀gbọ́n Adébọlá Ọdúnyẹmí. Níbo lẹ̀yìn náà ti wá? Àdúró Èkó lèmi náà ti wá bá. Nígbà tẹ wá dé sí ẹ̀rìn ìjèṣà Olúmirin waterfall yìí, ẹ tiẹ̀ mọ̀ pé nǹkan kan wà níbẹ̀ tó ń. Èmi ò débí rí. Àkọ́kọ́ tí màá kọ́ débí rí. Ìgbà àkọ́kọ́ yẹn ń sìn yín, báwo ló ṣe wá rí lára yín? Experience ilé yìí is indescribable. Ó jẹ́ nǹkan tí mo lè fẹ́ mi sọ fún yàn. You have to come and feel the turbulent and the spirit that is being experienced there. Ó sì ń gbọ́dọ̀ àlè mẹ́nu sọ fún mi. It is just too perspicuous. Ṣé ẹ bá débi fún ayọ́ lẹ́yìn mọ̀ pé yes, this is. When you enter the water and you come out under the sun, it is perfect. Your body is at peace. After getting into the water first, now come back to the sun. We don't even put the sun basin. Arasile. So you're telling us that you encourage people coming here. This is a perfect relaxation place. If you are in Lagos, if you are in busy places, often every day, come here to relax your muscles. If you're not here, I told my friends that if we have something like this in the mainland, Tàbá ni nínú Èkó, èmi fi ń dẹ́yàn lójú wípé ní àárín oṣù mẹ́ta, a máa kọ́lé tó jọjú, a máa kọ́lé tó ti gbá kọ̀ọ̀kan jẹ́bẹ́ nítorí pé nǹkan tí owó tí irú nǹkan báyà fún wa ó nírú ò lè fún wa nítorí pé omi òkun ló nírú omi òkun ni landmark. Ètè omi láti òkun. This is natural water. Now nǹkan tí a kò ní ni pé people are not maximizing this because of the area it is. We came all the way from Lagos to Erinjesha waterfall. Now the waterfall is second to none. People at all walks of life should understand that there is a waterfall here. And they should take out time to come down to this remote village to and develop it. See, if investors, there are investors all over the world, all over Nigeria that can spend money in this place. And they will make tenfold of their investment. More, even more than what we have in the beaches in Lagos. The beaches in Lagos are there, yes, it's fine, it's making money. But it's not like this natural waterfall. That is not a waterfall. A lot of people will not experience it. In their lifetime. They can't experience it. Even the whole of Lagos. So people should come down here and explore. Let them leave Lagos. Lagos is often and bustling. Lagos is full of stress. Now, what can you tell the government of Osun State, mainly the governor and people running the government in Osun State to do with this kind of natural gift? The government of Osun State are losing so many money. They are losing too much money because they are not concentrating on the nature they have here. Now, not every state in Nigeria has this kind of thing. Now, if they can invest in this waterfall, there are too many explorers, too many visitors that will come from all over the world, not even only Nigeria, to see what nature is doing here. So I am imploring the people of Osun State, I am imploring the men of timber and caliber in Osun State to look into the nature that is here in tourism in the state. Now, if the government of Osun State
can invest in this state, make it more welcoming, publicize it and make it more attractive to the people outside Osun State, even to the Aborigines of this state. They will make hell of a money here. Now, we came all the way from Lagos down to Osun State just to see this place. Now, there are thousands and millions of people in Nigeria that can come down here and make and relax, especially those in Lagos. We cannot be in Lagos 365 days, hustling and bustling, even in the hold up and stress, moving from the island to the mainland, mainland to the island, and not have time to relax. It is not enough to go and relax in Oniru landmark beaches. No, we can come down here and have some big thing, which we cannot even get in Lagos. Add to what you're saying. Now, to add, okay, add to it. Most of us, we get out of the country on a daily basis to go and explore. All those things we're seeing in Tanzania, in Uganda, and some other part of West Africa, and some other part of the world, they are not as beautiful, they are not as sibling as what we are seeing here. In Yeja Waterfall, with my experience of this place today, I can say it anywhere that the whatever reserves we always get out to visit in Tanzania and some other part of Africa, they are not as beautiful as this particular place. We only need the government to come and make this place more attractive. I'm a lawyer. I work all my life in Lagos. The stress in Lagos, the congestions everywhere, people in Lagos. We must create time to come and relax and feel the freshness of nature. As an adventurer, this is the best place to be, either for sightseeing or for relaxation. You can't get this anywhere in the world. I'm saying it categorically. Even the mountain climbing alone is enough exercise. This is the third phase. I heard there's a seventh phase. It's a seventh phase. Now, my babe couldn't climb to the fourth place. We have to drag her to the third place. A lot of people just get into their cars, get into the buses, eat their dinner at 10 p.m. and sleep.